Jésù Jésù ẹ káàsán àǹtí ẹ wá ẹ pẹ̀lẹ́ Ọlọ́run kó dá sí yín. Ó dá sẹ́yìn náà. Àkọ̀yìn sí yín fẹ́ jọ tó lóṣó. Líkàdá yàbá rédè máa kó láyọ̀. Ẹ rọra kẹ má fẹnu gúnlẹ̀ ṣe ṣáà síkì torí yín ò burú ṣe ṣì rè. Ẹ mọ̀ bínú àchí mi àṣìkì. Àkọ̀yìn sí yín fẹ́ jọ tó lóṣó. Bá a ṣe mú mi rí mo wá ní bá yín sọ lónìí tùbí ìnùbí pé kẹ́ ẹ yí padà jẹ́ ká gbé Jésù sínú ọkàn yín kẹ́ ẹ gbà á lọ́kàn yín àti olùgbàlà yín. Nítorí bí a ṣe mú mi rí yìí ìkẹyìn ayé ò ní pẹ́ dé. Lè kàdà yàrá ó tá a mú mi rí rẹ́dẹ̀ máa kó láyọ̀. Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe fún mi ẹ kọ́kọ́ gbé 500 fún wa ká gbé sínú àpò ìjọ náà kí a kọ́kọ́ máa fi yẹn tẹ̀síwájú nínú ìrìn àjò àwọn ìjọ. Èmi náà ti mọ̀ pé gbogbo àtẹ́ tí ń yí ọrùn tẹ́ ń yí ọrùn bí alágbà tó gbé kọ́lì yẹn àtìgbà yẹn mo ti mọ̀ pé ó níbi tẹ́ fẹ́ dorí ọ̀rọ̀ yìí kan. Àti ẹ̀ tí ì parí. Ọwọ́ ta lẹ ti fẹ́ tọrọ 500 naira alákọ̀ọ́kọ́ náà ta lẹ̀ ń bá wípé àkọ̀yìn sí ẹ̀jọ̀ olóṣó. Àkọ̀yìn sí yín fẹ́ jọ tó lóṣó mo dẹ̀ fẹ́ kẹ́ mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ olóṣó lẹ̀ máa ṣe. Ṣé ẹ̀ ṣí èmi wà èrè ẹ farabalẹ̀ a fẹ́ gbé Jésù sínú ọkàn yẹn ni. Mo wá fẹ́ kí ẹ gbà sí ọkàn yín àti olùgbàlà yín a dẹ̀ fẹ́ kí ẹ máa wá sínú ìjọ wa ìjọ Kàsálà. Irọ́ ni o ẹni ìjọba ṣe wà yìí. Ìjọ Kàsálà ń bẹ. Jehovah. Bẹ́ẹ̀ ìtàsíjọ́. Irọ́ ni ẹ lè jẹ́ pásítọ̀ kódà ẹ lè jẹ́ babaláwo ẹ sì lè jẹ́ àfa bí mo ṣe ń wò yín kí wàá lẹ jẹ́. Pásítọ̀ Kàsálà. Ẹ lè jẹ́ pásítọ̀ ẹ kọ́kọ́ yọ pásítọ̀ tó wà lẹ́yìn orúkọ yẹn kẹ́ kọ́kọ́ fling ẹ̀ dànù sígbó kẹ́ máa dáhùn Kàsálà tó bá pè yín kọ́ ni kí lè orúkọ yín Kàsálà ní kẹ́ máa sọ fún anybody ẹ̀yin pásítọ̀. Lánàá ẹ mọ tó ta fi mi pa ẹ bú mi títí ẹlẹ́mi olóṣó lẹ́gbẹ̀ẹ́ boyfriend ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ mí ẹ dáhùn ẹ sọ̀rọ̀ ẹ ló sọ pé ẹ rójú mi rí ẹ lè rí mi rí ní club lánàá tẹ́ ẹ ṣa owó ẹ̀yin yìí kan náà lẹ wá bọ́ mi tẹ́ fẹ́ gbé mi lólóṣó abẹ́ ti gbàgbé lẹ́gbẹ̀ẹ́ boyfriend mi. Ẹ̀yin ni. Ìkejì mi ni ìkejì mi ni ẹ̀yin wá bá mi ẹlẹ́yin fẹ́ jèrè ọkàn ta lélẹ̀ ẹ dáhùn kẹ́ sọ̀rọ̀ ta lélẹ̀ yìí ta lélẹ̀ ẹ dẹ̀ sọ̀rọ̀ kẹ́yẹ́ wò mí ta ló wà nínú bí. Àǹtí ẹjọ́ ṣé mo lè rówó lọ́wọ́ yín ṣé mo lè rátọ̀ látọ̀ lọ́wọ́ yín. Ṣé ìyá wèrè owó lọ́wọ́ ta ni ẹ ti ṣe owó sí mi lọ́wọ́ ni tí bá gbá etí yìí. Olóṣòdè yín olóṣòdè yín. Ẹ̀yin kan lòṣì ẹ̀yin kan wèrè ní yí ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Ta ló wà nínú bíbí báyìí kẹ́ dá mi lóhùn kẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin kan lè lé ìlànà ńgbà tẹ́ ẹ tọrọ owó lọ́wọ́ mi. Ẹ pè mí lólóṣó lánàá. Ṣé ẹ pè mí lólóṣó? Ta ló wà níbí? Èmi kan kò ṣe mí. Ta lẹni tó wà níbí? Kò ṣe mí kò ṣe mí kò ṣe mí. Pásítọ̀ tó parọ́ mo dáràn. Pásítọ̀ tún parọ́ ooo. Èmi ni. Pásítọ̀ parọ́. Mo wá ṣàwó ni mi ò wá club. Ọlọ́run rú ẹ̀yin kẹ́ wá ṣàwó ní club. Èmi ni mo náírà mi. Ká ní wọ́n ti mú yín wọ́n ti gun yín gbò lọ́rùn tẹ́pọ̀ ọ̀run yín ọba yín lẹ plásítà mọ́ ní gbogbo àárọ̀ yìí ẹ̀ ní ráyè máa gbé máìkì òṣìkiri sí costume ẹ̀yin pásítọ̀ kíyàn wá wà kíyàn má wà nítìjú wà nítìjú kan bó ṣe wulẹ̀ kó kéré mọ́ níṣẹ́jú àwọn big artist tó wà ń bẹ̀ Ribina wà ń bẹ̀ DJ Ọláìtì wà ń bẹ̀ àwọn èèyàn ńláńlá wà ń bẹ̀ lánàá ọkọ̀ tó yẹn ìmàkù wà ń bẹ̀ à ń ṣe premier alákadá
ẹ wá ń disgrace ara yín, ẹ wá lọ ń ṣàwó ńlẹ̀ ẹ wá bọ́ síta lé ní ẹlẹ́yin pásítọ̀ ẹ kó sí costume ẹ wá act fún èmi mi ò rí gojú yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fún yín gan. ẹ díjú ẹja gbàdúrà ẹ díjú ẹja gbàdúrà. alẹ́ fẹ́ gbàdúrà fún. ẹ díjú ẹja gbàdúrà. nǹkan tó bá ti lè tẹnu yín jáde báyìí ó máa di èpè ni ẹ kó wájú mi jọ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín dáadáa tó bá bí yín dá yẹ́nì ládùúgbò yìí tí bá fi lè kọjá tẹ bá ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ mi ṣọ̀pọ̀ náà pa yín ni àdáadáa òṣì ẹ rí wọn mo rẹ́sẹ̀ wọn náà orí yín ti burú tó bá bí yín dá kẹ́dá mi dúró rubbish. àwọn èèyàn ti ń gbóúnjẹ ajá ń ba tí láìlájà lé èmi mọ̀ kí wọ́n tún wọ̀ mọ́ oúnjẹ ajá.